Marcos. Omia oni wa isagile o baba. Hakwa lika yesi ya hatami ejide ademe o amalala omare. Baba mo indi natu baba bolale. Baba loke ma ejeri ba yesi. Mabade wolu, kojuka wa mahotolo.
I'm
Baba lo que go ma yeri baje se Baba bi ten gbe ri to se baba lo ke mama ba be je se Baba lo ke ma bi ku ya ye se o baba wa Baba ri won lo de fu fun ni o Baba ku sale ye so Jumo kal dare po bhuni o National contract of National contract of Majestic contract of Immediate contract of Titi ni o ma se dupe Yusufu ni amunda o
Olubumi jojelo Edo jabi yegi eo Ti yale ti yawo ke kola apo Ori le honda Wada wa o ni kakati abani tori Ori le wo mi alabe Yusufu mi abuda o Musa bala lo mi alala wa mo Barista mo ni pade o Okay.
ọkọ sáúdá lè ajá iye nínú ìyàmọ́. Ọkọ ọlọ́jà tí ń jẹ́ mú dọ̀lá tún mi. Ọkọ ní mọ́tàrà ìwé ìdẹ̀rà olúwa ọba ni. Àdìsá màmá jẹ́ òkúta ògbẹ́dẹ́. Àdìsá jẹ́ mi. Mọ́nà yìí màmá dé ó ẹ̀kọ́ kọ̀ ọ̀dẹ̀ lágbẹ̀dẹ̀. Àdìsá jẹ́ mi. Àdìsá jẹ́ orí ògbà tọ̀fọ̀. Àdìsá jẹ́ orí ògbà tọ̀fọ̀. Ó tún mọ́nà ọmọ rẹ̀ ládìsá eré. Ọkọ ní mọ́tàlá ìrìn jẹ́ olúwa. Òyìnbó ní ìrìn ọkọ̀ sáúdà. Ọkọ̀ àmúdá látún ní àlàfẹ́ ọmọ rẹ̀. Bíjú ti jó wẹ̀ ká gbà yí ká jọjọ́. Ó tún ti wẹ̀ lọ. Ọkùnrin mẹ́ta làyíjẹ́ra. Àlìyájà tó gara bá tó rẹ̀ mọ́ká tó dẹ̀yìn onínú rẹ̀. Ọkọ̀ ajábẹ́ làwùmí ọ̀bọ̀ sáúdà. Ọkọ̀ amúdàlà sì ni oṣù ọmọ rẹ̀. Ní mọ́ta lẹ́yìn máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ní mọ́ta láyé ìdẹ̀ra olúwa wà ní. Ẹyin kújọ owó mi ní máa. Ẹyin mẹ́nu gùn mi ní máa. Ẹlẹ́yinjú ẹgẹ́ mi ní máa. Ìbàdí àárọ̀ mi ní máa. Àdìsá ló lọ́wọ́ orí wọn. Ó tún mọ́nà ọmọ dáadáa ládìsá. Ìmọ̀tàlá ìrìn ìdẹ̀ra olúwa wà ní.
ويغني إيتا موفين قاوه واسيلي جمت علي ما ولو أمالا وابيتو هبوا جمت علي ما ولو
ma pada le no batala tele un le da ye pelu orun le da orun pelu ayo